Ṣeu lẹ́yìn òdì mo gbogbo yín káàbọ̀ sí orí ìkànnì Lẹ́sùn láti mo kí yín pé ẹ káàárọ̀ ẹ káàsán ẹ káalẹ́ ní ibi tẹ́ gbogbo tẹ́ bá tẹ́ láǹfààní láti máa wò kàn ní Lẹ́sùn láti àjíjẹ ara yóò máa jẹun ọlọ́run nípa ìṣẹ̀ṣe gbogbo wa ojú tẹ̀ fún wò àti títẹ̀ fún wò kò sì ní fọlá ṣe ẹ ṣeun. Lẹ́sùn Láti TV #1 Islamic channel jẹ́ ìkànnì tí ó wà fún oríṣiríṣi wáàsí àti ọ̀rọ̀ ẹ̀sìn látọ̀dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà ńláńlá jàǹkàjàǹkà tí wọ́n mọ̀ máa ṣàlàyé ọ̀rọ̀ nípa ẹ̀sìn wa. Ní báyìí ẹ bá mi subscribe sórí Lẹ́sùn Láti TV kí ẹ̀yin máa jẹ́ ọ̀pọ̀lọpọ̀ gbádùn àwọn fídíò tá a lọ fi síbẹ̀ lónìí ọ̀rọ̀. Ẹ bá mi like kí ẹ sì bá mi subscribe ẹ bá mi share kí ẹ bá mi comment sórí àwọn fídíò ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ti sí. Yorùbá pọ̀ láyé. Yorùbá pọ̀ láyé. Kálukú sì máa mú tùmà. Kálukú sì máa mú tùmà. Lóǹdí wọn bí làákàyè kálukú bá ti mọ. Òǹdí wọn bí làákàyè kálukú bá ti mọ. Ṣùgbọ́n lá wí. Ṣùgbọ́n lá dùn bá. Bàbá fọ ní Sínébù. Bàbá fọ ní Sínébù. Bàbá fọ ní Sínébù. Lọ́rí bí àṣà àwọn olóyìnbó. Bí àṣà àwọn olóyìnbó. A rí tùmọ̀ gbé wá fún. A rí tùmọ̀ gbé wá. Gbogbo tó bá gbáyé rẹ ṣe o. Gbogbo tó bá gbáyé rẹ ṣe o. Ládùrú. Ládùrú. Bó o ti pẹ́ láyé tó. Bó o ti pẹ́ láyé tó. Ládùrú. Ládùrú. Bó o ti ṣe mọ́. láyé tó. Láyé tó. Ládùrú. Ládùrú. Bọ́lọ̀ ti fún ọ lálàáfíà tó. Bọ́lọ̀ ti fún ọ lálàáfíà tó. Ládùrú. Ládùrú. Bọ́lọ̀ ti fún ọ lẹ́mìí tó. Bọ́lọ̀ ti fún ọ lẹ́mìí tó. Ládùrú. Ládùrú. Bọ́lọ̀ ti gbọ́ láyè tó. Bọ́lọ̀ ti gbọ́ láyè tó. Gbogbo tó bá wá dì. Gbogbo tó bá wá dì ọ́. Ó di ire. Ó di ire. Ládùbà. Ládùbà. Ọba. Ó di. Kọ̀bá mu. Ládùbà. Ọba. Etí ládùbà ń gbé wá fún kálukú. Etí ládùbà ń gbé wá fún kálukú náà ni. Ládùrú. Ó ti dì mọ́. Bó ti dì mọ́. Ọba. Níjẹ́ ládùbà. Níjẹ́ ládùbà. Túmọ̀ rẹ̀ nu lónìí. Bọ́ba dìre. Bọ́ba dìre. Lọ́dọ̀ tèmi ni. Lọ́dọ̀ ti bàbá. Lọ́dọ̀ tèmi ni. Lọ́dọ̀ níbi Yorùbá ti wá. Bẹ́yìn tẹ́ ẹni ládùbà bá ti máa tún nǹkan yín. Bẹ́yìn tẹ́ ẹni ládùbà bá ti máa tún nǹkan yín. Ẹ̀mú lọ́wọ́ bá wọn. Ẹ̀mú lọ́wọ́ bá wọn. Tèmi lọ́dọ̀. Àmọ́ tiwa lọ́dọ̀ tiwa ní àyín. Ládùbà ń ṣe wá sí fún. Ládùbà ń ṣe wá sí fún wa ni. Àti gbogbo ẹni tọ́lọ̀ bá dìre. Àti gbogbo ẹni tọ́lọ̀ ń bá lórí ẹ pé. Dáadáa. Ṣé ẹ pé Yorùbá? Ṣé ẹ mọ̀ pé Yorùbá? Wọ́n fi gbogbo ẹni sọ̀rọ̀ fún yàn. Wọ́n fi gbogbo ẹni sọ̀rọ̀ fún yàn. Signal ni. Kọ́dà ń gbà mí. Tábà ti fún yàn mọ̀ràn. Ní kọ̀rọ̀. Tí ọba tẹ̀lé. Ìjọ ti máa ń bínú. Wọ́n wá pariwo lé lórí. Wéré. Ògúnjọ́ náà. Wọ́n rán létí ni. Adúrún tí mo bọ́ sọ. Èrè. Tí ń bẹ lẹ́yìn sùúrù. Ó sì wò. Wọ́n rán létí ni. Wọ́n ti bọ́ sùúrù tẹ́lẹ̀. Wọ́n sì lérè mẹ́mẹ́. Ọ̀wárí mú mọ́. Ọwọ́ yarí. Wéré. Ṣé kí wọ́n ní yọ ya wèrè àbọ̀ pẹ̀ ń wèrè kọ́. Àbọ̀ ti ya wèrè kọ́. Wọ́n rán létí pé wèrè. Tí ń bẹ lẹ́yìn sùúrù. Òun ti wá gbọ́ yé. Ó ti tán náà nù. Ìsọ̀rọ̀ mọ́. Mo ti gbé mi. Òun náà ti gbọ́ yé. Bí Yorùbá ti máa fi signal sọ̀rọ̀. nù. Ìlú tá a sì wá yìí. Ìlú tá a wà yìí. Ìlú Yorùbá original ni. Ìlú Yorùbá original ni. Èmi ti sọ̀rọ̀ yìí. Bàbá ti ń sọ̀rọ̀ yìí. Ọmọ Yorùbá original ni. Ní bàbá. Ó sì dájú. Dáadáa. Tá a sì níṣẹ̀ṣe. Ọgbádùn. Aníṣẹ̀ṣe. Tó jiná. Ìṣẹ̀ṣe wa. Òun náà là ń ṣe yìí. Kásẹ̀ wòlímọ̀. Ìṣẹ̀ṣe wa ni. Kásẹ̀ mọ̀lúdì. Wàlá ìṣẹ̀ṣe wa ni. Kásẹ̀ lè látẹ̀lẹ̀ kálẹ́rì. Ìṣẹ̀ṣe wa ni. Kéèyàn okú. Ká máa pè àbá kọ̀ọ̀kan. Ẹ máa wá ṣe wá sí. Ìṣẹ̀ṣe wa ní. Ìta nínú. Àmọ́ tó bá ti kan. Tó bá ti yẹ. Lẹ́yìn eléyìí. A máa forí balẹ̀. Fún nǹkan mi. Yàtọ̀ fọ́lọ́. Àṣìṣe nu. Èyí wọ́n ṣe ṣẹ̀ṣe. Àṣìṣe ni. Bọ́bá wá rí bẹ́ẹ̀. Yorùbá. Mùsùlùmí ni wá tó dájú. Dáadáa. Ọlọ́run dákun. Ìlú Ládùbà yìí. Bàbá ìmọ̀mọ́ àgbà. Nígbà àwọn bọ́ sọ́wọ́ Ọlọ́run. Ó ṣe déédéé gbà. Tèmi àtọ̀kan. Tí bàbá àti ọ̀kan. Àti wọn náà. Àti ọ̀kan. Nínú ọmọ bàbá yìí. Torí gbogbo ọmọ bàbá. Tọ́lọ̀ ń bù wọn. Wàláhì torí pa wà ń bí ikọ́. Wàláhì mo bá àbáyé dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo yín lẹ yanjú. Sínú Ìsìlámù. Sínú ẹ̀sìn. Yányá. Sínú mímọ́. Yányá.
gbogbo ọ̀ràn kéwú ń bẹ lára bàbá yìí ọbaládàbíyà ni ọ́ bàbá ìmáàmù ládùbà ọba dàbíyà lára ọmọ wọn ọba ní marikasi ni ọ́ bàbá ìmáàmù ládùbà marikasi lẹ́nu ọmọ wọn ọba ní sùmọ̀rá ni ọ́ ńbẹ́ńbẹ́ ọba ní tìjàníyà ni ọ́ ńbẹ́ńbẹ́ ọba ní kàdéyí ni ọ́ ńbẹ́ńbẹ́ ẹnu ọ̀kan ní òlérí ńbẹ́ olórí ibú àfà olórí inú ọmọ àbáládùbà ọ̀ní. Mashallah. Ọ̀ní eléri ibú àfà ọ̀dẹ̀ eléri ibú ọmọ ọ̀ní bọ́mọ ti pọ̀ tó òṣèlérí ibú nù wa bọ́lá ti kẹ́ bàbá nù bàbá ìmáàmù ládùbà gbàtà bọ́ sọ́wọ́ Ọlọ́run Ọlọ́run ibi àti mùdírù wa yìí lọ́dọ̀ àbá wa àgbà oníyagí almarhum bàbá wa àgbà oníyagí ọlọ́ba kẹwọn sí Abawa Gazali àjọ wà ní Maka ni ní bàbá fi bọ́ sọ́wọ́ Ọlọ́run ni bàbá bọ́ sọ́wọ́ Ọlọ́run àjọ wà Maka ni lérí ní àjò Maka láwà lérí ní àjò Maka láwà ọjà òun ọ̀wá bàbá náà wá ẹgbà mo ti wá dé láti bàtà tí wá dé ìwà kíní ohun àyè ń fún àṣetán kalùbí lánàá bàbá kan lù àwọn lánàá pé ọ̀la ní ìjáde opó lálìmọ́tò jáde opó ẹ máa lọ tí yín lónìí àwọn lọ ti wà lọ́la ńgbò tó yá onírú bá dé nírọ̀lẹ́ wọ́n ní pẹ̀lú gbọ́ Ọlọ́run ládùbà àmbọ̀ abẹ́ lọ́sàn ọ̀la bàbá ti kó ní òun lọlé náà àmàdé bá yín bẹ́ẹ̀ bó ti rí nù Ọlọ́run dákun bàbá wa yìí ó ti kẹ́ wọn tóró fi hàn wọ́n ipò gbà wọ́n lẹ́rú látọjú ayé wọn wọ́n sùn sọ́wọ́ pẹ́.